subscribe to this channel. Please subscribe. Please subscribe. Subscribe. Share this video. Subscribe to this channel. Tell your friends to subscribe to this channel. Subscribing to this channel is very, very free. Bon, on me bimé dit mais le lever pas en Yoruba so. Papa tu lo on ti echo lati ago marun irole ana titi di wakati. Ebi na ti mo die ra ti mo wa mi gba kobo lo enikan kan ebi kan ko le jade ko lohun fun mi lowo abun fun mi ten kobo mo wo pe do mo fe mi ara mi le fomo yoruba ni ijo godo ti yoruba be ne si fe mi ara le te bi pa tolorun fi lohun lati ka pa awon fulani won bi kun won so lohun ni jojo ti sin le ni ode to ni je sin le kan si ise te se yin le je mo dupe lo baba commander wa e ni jawe la la e ku wa je pepepepe baba mu ko e ku wa je pepepepe asi olohun e ni jawe lu fun wa bayi tori pe ti agbodo le nikan ti o ja si waju ti o mo dari wa e an lati dupe lo won tori pe yin ni adari wa ni record room bi en lo lohun lo so yin kan ri bayi yin kan ri bayi restaurant lati kapo awon fulani won yin ni ku ma loju nipa ti se ba jina enikan ko ni wa yin ti pelu ogun olohun mo mo pe ite se yi o gomina opinle oyo inu edun tori pe ori ede ya ori governor se makinde inu edun olomo je mi ri obo bayi olohun jo ku aje fe mo de mo pe lai pe lai jina yo ran ni si gomina yo ran ni si yin ti o dupe ti o se dasaki omo ba lagbara olohun eni eleni wa ni je seyin gbogbo ti o ba ran ni si yin eni kan pe ani pe eni kan ti kunu wa lasi olohun eyi te se arefo ara igba seyin lagba olohun olupe adupe lo ti na olupe adupe lo wa sunday rumole ojo ni ti olaila sunday to sunday ipala. Please subscribe to this channel. Please subscribe. Please subscribe. Subscribe. Share this video. Subscribe to this channel. Tell your friends to subscribe to this channel. Subscribing to this channel is very, very free.